mọ̀ yín. Wọ́n ní téèyàn bá jẹun títí tó máa jẹkù fọ́mọ ni ẹ̀yin ẹ fẹ́ jogún kọ́mọ tó jọgbọ̀n. Wàhálà yìí pọ̀ ó yẹ kó ti sú yín ìkọ́ tẹ jẹ dàbí ẹrù olè ṣé kò yẹ kó ti sú yín ni ẹ wá dẹmọ tán ẹ wá ṣe bí ìgbà tó yẹ pé kò tí ì débi kankan ẹ jẹ láàárọ̀ ẹ jẹ lóru ẹ wá máa dúdú òfò lẹ́nu iṣá kò sáyè ni mo sọ yẹn kí ló dé kò ń tó yín ni kò kí ń tó yín ni. kò kí ń tó mi kò kí ń tó mi kí ló dé kó tó di ipò kó ṣe orí burúkú ìwọlulẹ̀ wa mo ṣe rárá yọ nǹkan mi jẹ́ o àjẹbánu ni máa ń jẹ nǹkan mi nítorí nǹkan mi ni wọ́n bá mi dùn èmi ni mo ní ìṣòtìgbọ́ olùṣàrẹ olórí burúkú rẹ àtìgbà tó ti dẹ́nà ló ti ń jẹ́ níjàkújẹ orin oló ti ń yọjọ ìkíní ọ̀ngọ òkà mi mọ́ kò kọ́lẹ̀ mọ́ gbogbo ẹni ìṣòro gbọ́ olùṣà ọmọ ìjẹkújẹ ló fẹ́ báyé yìí jẹ́ ó lè rí ìkọ̀kọ̀ jẹ lálẹ́ èmi lèmi máa jálẹ̀ yìí èmi lèmi ní ìkọ́ mi máa jẹ́ ní kí ni ìkọ́ náà tó bá jẹ́ yẹn ni láyé mo ẹ máa jẹ́ nì kò sú yín gbogbo ọ̀nà òfò yìí náà lẹ máa ń gbé kò sú mi bó ti jẹ kò ẹ má fa mú pọkọ fún mi ẹ dìde oyo ọkọ mi títí lélẹ̀ mi nígbà ẹlẹ́dàá mi o èmi ló máa jẹ obìnrin yìí èmi ló máa jẹ ìwọ obìnrin yìí èmi ló máa jẹ ọtí ẹ̀rọ tájọ́ orí èmi ló máa jẹ ọ̀rọ̀ pọ̀ jù mí lọ ó yẹ kékeré ìtì kò sú mi ojoojúmọ́ ló ń dùn mọ́ mi bó ṣe ń ṣe ló ń dùn mọ́ mi bó ṣe ń ṣe ló ń dùn mọ́ mi ó dùn mọ́ ẹ ó yá ó yá bébì tọ́kì ló fẹ́ fi mú àbí ẹja ló láìkì jù ìwọ ló fẹ́ lọ mú ẹjọ báwo wá tọ́kì òfò ìṣèjọba ẹ̀ bá lọ máa tọ́jú tọ́kì sínú yàrá mi tọ́kì tà jẹ lélẹ́yìí. ọlọ́wọ́ ò ní fún ẹ jẹ eré tó máa jẹ ajẹ́pọ̀ ẹ náà rè ajẹ́pọ̀ náà ní kíni ní kíni lọ́dọ̀ sáyẹ̀rù òṣì eléyìí gangan ni kókó ní ìwé ìròyìn mílìkì tó máa mú sùn rẹ̀ fresh milk yìí ló máa mú sùn ṣé o bá yẹ wọn lọ́wọ́ jẹ́ lè bá mi fa fresh milk yìí ló máa mú tó o bá ṣọ́ra gan ló máa mú tí wọ́n sọ ọ̀sẹ̀ yìí bẹ́ẹ̀ ni mo sọ ní. ẹ wá wò wọ́n ọjọ́ wú obìnrin ẹ wá wò wọ́n ọjọ́ wú obìnrin ohun tó yẹ kọ́ńkọ́ ni wọ́n rán wàhálà náà gbé kárí o ẹ wá wò wọ́n ọjọ́ wú obìnrin.